káàkiri ilẹ̀ káàrọ̀ oòjíire ni wọ́n ti bá ikú bàbá yìí ṣayẹyẹ ọdún Sàngó láàfin ọba nílùú Ọ̀yọ́, èyí tí àṣekágbá rẹ̀ wáyé lọ́jọ́ 21 oṣù kẹjọ ọdún yìí. Níbi ayẹyẹ ńlá ọ̀hún wámúwámú lójú pé tí ẹsẹ̀ tún pèlé níbi tí àwọn ládéládé, aṣojú ìjọba, àwọn oníṣẹ̀ṣe àtàwọn òyìnbó pàpà wà, kódà bíṣọ́ọ̀bù àtàwọn àfáà pàpà yọjú. Òótọ́ sì ń sọ ni pé níṣẹ́ làwọn wá bá Aláàfin Ọ̀yọ́ ọba Lámídì Àtàndá Adéyẹmí Alówólódù ṣọdún bàbá ẹ̀, ìyẹn Sàngó Olúkòso Àyànnáolú. Àwọn oníṣẹ̀ṣe, àwọn Ọ̀yọ́mèsì àti ọba aládé bá Aláròyé sọ̀rọ̀ níbi tí wọ́n ti ránṣẹ́ sí àwọn ọmọ Yorùbá nípa ìṣẹ̀ṣe wọn. Pàtàkì ni ọdún Sàngó jẹ́. Sàngó jẹ́ pàtàkì fún gbogbo ilẹ̀ Yorùbá. Nígbà tí Sàngó wà tó ń ṣe gudugudu méje yàyà mẹ́fà fún ilẹ̀ Yorùbá wá túbà, ó wá túṣẹ, gbogbo nǹkan tó le ó dìrọ̀rùn, gbogbo nǹkan tó jìnnà ó súnmọ́lẹ̀ Yorùbá. Wọ́n á wò irú ẹni yìí kí ló yẹ ká ṣe fún un. Wọ́n á fi ọba dá Sàngó lọ́lá, ó wá jọba ní ìlú Ọ̀yọ́, ó jẹ ọba ní ìlú Ọ̀yọ́ Aláàfin. Ìdí ni tí àwọn Sàngó bá ṣe kábíyèsí fún Aláàfin, wọ́n ti ṣe kábíyèsí fún Sàngó. Pàtàkì sí Sàngó jẹ́ o ní káàárọ̀ oòjíire. Tí a bá gbọ́ orin kan tí wọ́n ń kọ ńgbà kan, mo ní ayé la bá bá, ayé la bá mà lé o, ọ̀sán gangan nígbàgbọ́ wọlé. Bó ṣe rí nìyẹn. Ṣùgbọ́n gbà tí Olódùmarè tí ó fẹ́ tún ayé ṣe, tí ò fẹ́ ká yọ́ bàjẹ́, bí a ṣe jẹ́ pé àwa ń ṣe Muslim, à ń ṣe Christian, ìṣẹ̀ṣe làgbà, kò ṣeé fọwọ́ òsì rọ́ sẹ́yìn, torí pé ìṣẹ̀ṣe ni wọ́n fi ń táyé ṣe. Ọdún Sàngó tá à ń ṣe yìí, ìkànnì àwọn àṣà wa ni, ibùdó òrìṣà wa ni. Àwọn òrìṣà wa náà ni ló ń gbé àṣà wa lárugẹ. Àṣà wa èyí tó burú jù tí tá à ń ya ipa kúrò ń bẹ̀, òun ni kí àwọn ọmọ wa kàn má sọ èdè wa. Èdè wa yóò ní ọgbọ́n tó ń kọ́ àwọn ọmọ. Bọ́mọ bá gbọ́ èdè bàbá àti ìyá rẹ̀, èdè títí wa Yorùbá yìí, ó máa fún ọmọ ní àǹfààní láti mọ ìwé bí a bá ti ń kọ́ níwèé lóyìnbó. Èdè tó ti gbọ́ yẹn ni ó fi máa fo inú wo tí wọ́n ń kọ yẹn, tí wọ́n wá ṣẹ̀ṣẹ̀ á máa translate sí yọ́mọ yípo sí èdè òyìnbó. Èdè wa ó ṣe pàtàkì. Àwọn ọmọ wa wọ́n ń yapa kúrò ní àwọn òbí wọ́n ń yapa kúrò ní kíkọ́ àwọn ọmọ ní èdè wa. Ìbà Gani Adams ní ọ̀rọ̀ tiẹ̀ náà sọ pé ọdún Sàngó ó jẹ́ ọdún tó ṣe pàtàkì ní ilẹ̀ Yorùbá, ó ti wá jẹ́ ọdún tó ṣe pàtàkì ní ilẹ̀ Adúláwọ̀, especially South American àtàwọn Caribbean countries. Mo rò pé nínú àwọn irúmọlẹ̀ tó lókìkí ní àgbáyé, Sàngó jẹ́ kan nínú wọn. Àǹtí a bá ń sọ̀rọ̀ iná, a lè sọ̀rọ̀ iná ká má sọ̀rọ̀ Sàngó. Iná ló di ayé mú. Tí ayé bá wà ní òkùnkùn, kò sẹ́ni tó lè gbádùn ayé. Àti wípé tá bá ń sọ̀rọ̀ òjò, Sàngó tí mò ń pa òjò. Nǹkan tá à ń ṣe níbẹ̀ lónìí kì í ṣọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ àṣà la wá sọ. Bí a ṣe bá láyé lọ́wọ́ àwọn baba ńlá wa, òun la ṣe wá ṣe lénìí. Wọ́n dẹ̀ ní odò tó bá gbàgbé orísun ẹ̀, ó ṣetán láti gbẹ. Aṣojú ìjọba àpapọ̀ Olúṣẹ́gun Olúṣèwé náà sọ akitiyan ìjọba lórí ìgbélárugẹ àṣà àti ìṣẹ̀ṣe ní Nàìjíríà. Bí àwọn àṣà kan wá ní agbára Ọlọ́run, nǹkan tá à ń ṣe ni pé a fẹ́ kí gbogbo wa wà lápapọ̀. Ọ̀rọ̀ pàǹpàlà wájà àṣẹgbẹ́ Ọlọ́run ní jẹ́ ká gbé mọ́ gbogbo ẹ̀yàn sílẹ̀ agbára Ọlọ́run. À ń ṣe nafes, à ń ṣe inac, à ń ṣe gbogbo ẹ̀, Ọlọ́run dẹ̀ ń fún wa ṣe ní agbára Ọlọ́run bó ṣe ń fún wa ṣe Nàìjíríà máa ga sí. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ọ̀gá àgbà ní iléeṣẹ́ tó mójútó ìrìn àjò afẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́ náà pé àkíyèsí gbogbo ọmọ odò tó dá ìwà sí ọ̀nà tí a lè gbà sọ ìgbélárugẹ àṣà wa di ohun àmúṣọrọ̀ láwùjọ wa. Sàngó ó jẹ́ ọdún
tó gbajúgbajà káàkiri gbogbo ilẹ̀ àgbáyé. Àní irú ọdún báyìí kò yẹ ká mú yẹpẹrẹ. Tí gbogbo wa tá a bá káràmásìkí ẹ̀ gbogbo orílẹ̀-èdè àgbáyé òun ni wọ́n ti máa wá. Tí wọ́n bá dẹ̀ wá láti àwọn ìlú òyìnbó, dọ́là wọn òun ni wọ́n máa kó wá síbí. Olóúnjẹ tó wà níbí yóò tà. Àwọn tó ń ṣe àwọn oníṣẹ́ ọwọ́ tó ń ṣe àwọn arts and culture wa bíi souvenir, àwọn náà tà. Nítorí pé àlejò tó bá wá yóò fẹ́ mú nǹkan padà wípé òun wá fún ọdún Ṣàngó ní Ọ̀yọ́. Àwọn nǹkan tó ń bá yín mú bọ̀ lélẹ̀. tó oríṣiríṣi ọ̀nà lówó ni a fi máa wá. ní ti olórí àgbà Láàfin Adéyẹmí ikú bàbá yèyé èyí àná sọ kò ṣàìsọ ipò láti ọba Adéyẹmí àtàndádìmú nílẹ̀ Yorùbá àti kókó ọdún Sàngó nílùú Ọ̀yọ́. Aláàfin ni Sàngó, kò sí méjì Aláàfin ni Sàngó ní gbogbo lẹ̀kílẹ̀ ni ní gbogbo ìlú àgbáyé Aláàfin ni Sàngó. Gbogbo Sàngó àwọn tí ń jí Sàngó ṣe tán ṣe Sàngó irọ́ wọn ń pa. Aláàfin gangan òun gan lòòṣà òun gan ni Sàngó, ó la mọ̀ ní Sàngó, ó la sì ń sọdún rẹ̀ lọ́wọ́. Ẹ wò ó látàárọ̀ lòjò tí ń rọ̀, àtàárọ̀ àti ṣètùtù àti ṣègbà àti ṣàwo, kò sí ètò àṣẹ lórí ẹ̀, nǹkan kò ní í ṣe nítorí ẹ̀ wọ́n fi ń pè lọ́mọ ọkú tí kò ní lè pa. lára àwọn tó ti òkè òkun wá ṣọdún Ṣàngó ni ọ̀gbẹ́ni Wálé Adélágúnjá, òun pẹ̀lú ọ̀jọ̀gbọ́n Jim Anderson láti yunifásitì ńlá kan l'Amẹ́ríkà. Ohun tí ọmọ Yorùbá àtàyè sọ rèé. àwa láti wá gbé àṣà wa lárugẹ nítorí pé ó ṣe kókó fún wa, torí pé tá a bá ṣe kò sẹ́ni tó máa ṣe fún wa. So a dẹ̀ rí i pé irú nǹkan tó ń ṣe lénìí ó jẹ́ nǹkan tó yẹ pé a take opportunity láti gbé àṣà wa lárugẹ, so ìtorí ẹ̀ la ṣe wá. kí ni àjọṣepọ̀ ẹ̀sìn àti àṣà? Bíṣọ́ọ̀bù Ládìgbòlú bá tẹlifíṣàn Aláròyé sọ̀rọ̀, ẹ gbọ́ ohun tí bàbá sọ. Bíṣọ́ọ̀bù àgbà tí ẹ̀ ní mí kì í ṣe bíṣọ́ọ̀bù nìkan lásán, ṣùgbọ́n àṣà mi ò ní okùn ẹ̀mí mi. Ibi tí wọ́n bí mi sí, ibi tí mo ń gbé, ní tí mo ń jẹ, ní tí mo ń mu, ijó tí mo ń jó, orin tí mo ń kọ, ìlù tí mo ń lù. Ní tó jẹ́ kí n jẹ́ èèyàn tẹ́ ń wò nìyẹn. Àṣà mi ló jẹ́ kí ìjọ Ọlọ́run ó rí mi tí wọ́n fi pè mí síṣẹ́ àlùfáà. Nítorí náà okùn ẹ̀mí mi tí mo ń mí òun ni àṣà mi, mi ò sì ẹ̀sìn ò gbọ́dọ̀ lé mi kúrò níbẹ̀. Kò sí ìbọ̀rìṣà nínú ọdún ayẹyẹ tá à ń ṣe yìí. Fún àwa tá a jókòó yìí, àwa bá Láàfin yọ̀, àwa bá sọdún bàbá rẹ̀ ni. Tí èèyàn bá sì ń sọdún bàbá rẹ̀ tó jẹ́ bàbá dáadáa tí ò ṣeé gbàgbé, gbogbo ẹni ó bá pè lọ́yẹ̀ ọjẹ́. eré ìbílẹ̀, àfihàn àṣà àti ìṣiṣẹ́ ló ń ta ó tasẹ̀ níbi ọdún yìí. Ẹ wo bí ohun gbogbo ṣe lọ. bí ọdún ọ̀hún ṣe wá láàrin tó síbẹ̀ wẹ́líwẹ́lí òjò kò ṣàì wáyé. Kí wá ní àjọṣepọ̀ òjò àti Ṣàngó? ẹ̀gbọ́n ohun tí Ọ̀jẹ̀lábí bá tẹlifíṣàn Aláròyé sọ. ìtumọ̀ iná tí à ń kó ni pé ọdún Ṣàngó ni à ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. àsìkò tá a bá ti ń ṣe ọdún Ṣàngó lọ́wọ́, Ṣàngó ló ní òjò, Ṣàngó ló ní omi. Kò sí bí a ti fẹ́ ṣe ọdún tí òjò sábà fẹ́ rọ̀. Tá a bá ń sọdún lọ́wọ́, òjò máa ń rọ̀ ni, tòjò la máa ń ṣe ọdún. Àwọn àwò pẹ̀lú pé àwọn ètò tí à ń ṣe kí Ṣàngó lè bá ràn wá lọ́wọ́ fún àwọn ìfún wa ní ààyè díẹ̀ ká fi rí àǹfààní láti ṣe tá a fẹ́ ṣe ni àwọn náà tí à ń ṣe yẹn tó dúró fún.
ìgbà tí àwọn olórí máa ń tí láàfin Ọ̀yọ́ kí ló fà á àlàyé rèé látẹnu olórí àgbà Ìyánáso. ìtumọ̀ ẹgbẹ́ títí ó pé ọ̀nà méjì ó sì fọ́nà mẹ́ta. tá a bá fẹ́ kí ọkọ̀ wọ́n dùn ó rẹ́rìn sí wa a fẹ́ gbowó lọ́wọ́ rẹ̀ gbowó làwọn fẹ́. tá a bá bẹ̀rẹ̀ owó yìí á wà gbé igbá kalẹ̀ ní amọ̀bí tó sùn sí o tí ẹrù ọ̀gbọ́dọ̀ sílẹ̀ á wà bẹ̀rẹ̀ ẹgbá ń bẹ̀. níbẹ̀ láti bẹ̀rẹ̀ ẹgbá á wà máa pé gbogbo àwọn ọmọ ọ̀run. tá a bá ti ń pè wọ́n ibi wọn bá ti jókòó orí wọn ó kó wá fún wa. irú wọn sì dùn ìdínú tàbí ti gbá. àṣọdúnmọ́dún ni awo àṣọdúnmọ́dún àṣoṣùmọ́ṣù ni awo àṣoṣùmọ́ṣù ọba Adéyẹmí Àtàndá oṣù ọdún èyí náà kó lu akójẹ́ kó lè ṣẹ̀mí ìtọmọtaya bàbá àtẹ̀pẹ́lẹsẹ̀ rẹ̀ àtẹ̀nà. èèyàn mélòó lórí bá ti ti rí ẹjẹ ṣe kábíyèsí bá Láàfin o bá a bá dúpẹ́ lọ́wọ́ ẹjẹ ṣẹlẹ̀